Life is a drama. Life is a pendulum. Life is so logical. Ayé dúdú, kùrukùru báyé jẹ́. Afọ́jú fẹ́ ríran, arọ fẹ́ dìde rìn. Àdìtí fẹ́ gbọ́, ọmọ fẹ́ rìn lóòjọ́. Ìdí fẹ́ gbé wájú, ìpàkọ́ fẹ́ ríran. Ayé ń kánjú. Your bad thoughts will bring negativity. Your well-being should be your priority. Ebi pa mí, mo fẹ́ mu mi. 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 Ẹ má bínú, mo bẹ̀ yín ni. Ẹ wo tó bá dalẹ̀ máa kówó yín wá fún yín. Wọ́n ní kò ṣe pé mò ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí gan ni mi bá ní kí n kó wá. Ó ti wà lọ́wọ́ mi o. Àmọ́ alẹ́ yìí tí ò ní yẹ̀ máa kó wá fún yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣé. Ẹ ṣé, ẹ má bínú, ẹ má bínú. Tí bá ti tètè gbélé lọ fún àwọn tó láṣọ. Lẹ́lẹ́ mi mọ́tò mi láṣìírí o. Kílẹ̀ tó ṣújẹ́ owó yìí sọ o. Ayé dúdú, kùrukùru báyé jẹ́. Afọ́jú fẹ́ ríran, arọ fẹ́ dìde rìn. Àdìtí fẹ́ gbọ́, ọmọ fẹ́ rìn lóòjọ́. Ìdí fẹ́ gbé wájú, ìpàkọ́ fẹ́ ríran. Ayé ń kánjú. Your bad thoughts will bring negativity. Your well-being should be. Ló ti gbọ́ bọ̀ mi dàrú. Ó yà wèrè ni. Ó yà wèrè ni. Ó ta mi láyà. Ó ta mi láyà. Ó ta èmi láyà. Ó ta mi láyà lé o. Dìde jọ̀ọ́. Dìde jọ̀ọ́. Dìde wo bóyá ló ti lọ yàn o. Sodiq. Sodiq dìde. Bóyá nìyẹn. Sodiq. Sodiq kò lè dìde jàre. Sodiq. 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 Ẹlẹ́dàá. Láre. Àbí àwọn àgbà mi èwo tún ló ṣe léyìí. Láre. Kí ló ṣọmọ yìí? Láre. Ìdí fẹ́ gbé wájú, ìpàkọ́ fẹ́ ríran. Ayé ń kánjú. Your bad thoughts will bring negativity. Your well-being should be your priority. Stop killing yourself emotionally. Everything life is a vanity. Ẹ̀mí wa ló yẹ kó jẹ wá lógún.
Sarah. Never plan on the shortcut. It can cut you short. Ọ̀rẹ́ mi ṣùgbọ́n life is like a pendulum. Àsúré tètè kò ní kọjá ilé o. Arìngbẹ̀rẹ̀ wọn ò ní sùnà ara. Gbẹ́jẹ́ forí o, orí ẹ̀ lè gbẹ́jẹ́. Ìpàkúté ọlọ́dẹ kó má padà máa já. Orí mi máa jẹ jìyà, ẹ̀dá máa jẹ nsọ́nà ni. Kémi má ṣe sinrin, kí má ṣe mọ̀ dààmú o. Mọ́ mi, níwò là lọ gangan náà. Mi ò mọ ibi tá a bá rí torí wa bá dá wa sí làmàdé dúró. Ṣé o mọ̀ pé tá a bá dúró wọ́n máa ṣe nǹkan tí ò dá fábùrú ẹ ni? Iṣẹ́ ẹ̀jẹ̀ máa ń lọ. Iṣẹ́ máa ń lọ o. Ó jẹ́ rìnlẹ̀ fún mi. Ṣé ẹ̀sùn orí mi? Mo ní ṣe máa sun orí mi. Ṣé rí ibi bá ṣe ń bá lọ yìí? Ibi tílẹ̀ bá ṣù wá sí ni. Ẹ má yọ ilé ayé lẹ́mìí ni ẹ ṣàánú mi. Ibi tílẹ̀ bá ṣù wá sí ni o, kẹ́ fi mí lẹ̀. Ibi tílẹ̀ bá ṣù wá sí ni wẹ́wẹ́ mi ò lè sùn tá o. Ẹlẹ́dàá mi ò sùn tá o. Lẹ́nu ẹ̀. Láre mo ní lẹ́nu ẹ̀. Àjàlá tá a nà. Ṣé ìwọ yìí náà kọ́ ni tó kó mi síta bí ọmọ ọjọ́ mẹ́jọ? Ṣó tẹ̀ jẹ́ kẹ́nu tiẹ̀ yìí kó jẹun débi tó máa tó ọ̀rọ̀? Bí wọ́n mú àlè játijàti yìí. Ẹ kúkú lè pa mí, mo gbìyànjú agbára mi. Ìgbà tá à ń bọ̀ lẹ́ẹ̀kan, ó níwájú ilé kan tá ti rọsẹ̀ tá ti dúró díẹ̀ báyìí. Gbogbo bá ṣe dúró pẹ́ tó níwájú ilé yẹn mi kò fìrí èèyàn kankan láyìíká ilé yẹn. Ẹ jẹun kíá, ẹ jẹun kíá kẹjá lọ, ẹ jẹun kíá kẹjá lọ. Bóyá Ọlọ́run àti ẹ̀jẹ̀ ká aráàánú gbà ń bẹ. Ẹ jẹun kíá, àbẹ́ẹ̀rí wọn. Má ṣe. Ẹ ṣàjẹun tẹ máa jẹ́ kẹjá lọ. Ọlọ́run á jẹ́ aráàánú gbà ń bẹ. Ẹ jẹun kíá. Àbẹ́ẹ̀rẹ̀ yìí mi ló dé báyìí. Ikú ọmọ nípa ayé ta lọ ọlọ́wọ́ yẹn ní kúkú ọmọ. Ẹ kú dédé àsìkò yìí o. Èyí ni ìròyìn pérénte tí a mú wá sí etí ìgbọ́yín láti iléeṣẹ́ Focal Point School of Drama. Ẹ tẹ́tí kí ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa sọ wípé ìgbésẹ̀ tó yọrantí ń lọ láti lè pèsè ààbò tó péye sí fún àwọn aráàlú. Ọwọ́ ṣìkún àwọn agbófinró tẹ àwọn ìgárá ọlọ́ṣà 6 ní òpópónà márosẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Bá a lùlù Òṣùgbó bámùbámù á san ẹgbẹ̀fà. Bá a lùlù Òṣùgbó bámùbámù á san ẹgbẹ̀fà. Ká kúkú lu ìlù Òṣùgbó ní àlùyá. Ká kúkú san ẹgbẹ̀fà ọ̀hún. Arákùnrin Àdìsá Májáfára ló sọ bẹ́ẹ̀. Ẹ lọ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ní ìwé ìròyìn Kámú. Àríjù báyìí lọ lórí ìròyìn pérénte tòní. Ọrẹ Olúwa Ọdẹ́yẹmí ló gbé ìròyìn náà wá sétí gbọ̀nyín. Ó dàbọ̀. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ káalẹ́ o. Aráalé. Ẹ ǹlẹ́ o. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o, mo kí yín o. Ẹ̀yin aráalé. Ẹ ǹlẹ́ o.
Ó kí yín bí ṣe wọlé. Ẹ kálẹ́. Ó kí yín ẹ kálẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kálẹ́ ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin ará ilé o. Ẹ lẹ́. Mo kí yín ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kálẹ́. Bí ṣe ti wọlé tí mo ti kọlẹ̀kùn náà mo ti kí yín. Ẹ kálẹ́. Ẹ kálẹ́ o. Kí yín o, ìṣe tí wọlé ni mo ti kí yín ẹ̀lẹ́, ẹ kálẹ́ o. Àfikún náà ṣáà, kò dẹ̀ sí ìwà tílẹ̀ fi mọ́ ọ. Ká tó dijú ká tó yẹ ilẹ̀ tí mọ́. Àfikún náà ṣọ́ wa. Ṣá mọ̀ pé inú ilé tí mo kóra mi sí ìyá ayọ̀ mímẹ́. Wọ́n ti sùn. Àfìgbà tílẹ̀ àfi mọ́. Jọ bí ẹni pé ọlọ́bẹ̀ yẹn ni mẹ́tò wà pẹ̀lẹ́. Ọmọ náà wá sùn. Orí ìgbà tí yà fi bọ́. Àtọ́ ni Lúkà tó yà. Náà dáàbẹ̀ léèyàn kankan. Orí mi ẹlẹ́dàá mi, á bá mi ṣe, á yọ mí nínú wàhálà yìí. Dáhùn kó wá sùn. Ẹ̀gbọ́n ẹ ti sùn. Lọ́rẹ̀! Kí ló ṣẹlẹ̀? Lọ́rẹ̀! Kí ló ṣe ọkọ mi? Kí ló ṣe? Kúlẹ̀ ló fẹ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ rí kọjá. Ẹ̀dá mi. Láńre! Eku ńlá ságbórí ẹsẹ̀ kọjá ló dé pariwo tó yẹ ṣó fẹ́ pa mí ni. Kí ló dé ṣé mi ọwọ́ ẹ̀ ló wà ní kí ló tó fẹ́ pa mí? Láńre, torí eku ságbórí ẹsẹ̀ kọjá ló ṣe pariwo tó yẹn. Kúkú pa mí! Wọ́n fẹ́ sí mi lọ́rùn kó pa mí! Orí ẹ̀ má jẹ́ oyè ọmọ òṣì láyé tó wá! Kí ló dé kí ni mo ṣe fún ẹ? Wọ́n bí mo bí ẹni. Lọ́lẹ̀ nìṣó! Torí tí bá bú ẹ, èmi tí mo bí ẹ náà ni màá pa ẹ. Dúró! Ebi ń pa mí. Mo fẹ́ mummy. Ebi ń pa mí.
Mo fẹ́ mọ̀ mi. Ebi pa mí. Mo fẹ́ mọ̀ mi. Ebi pa mí. Bobby! Ẹ̀mí fún ẹ̀mí o, ara fún ara. Orí má ṣe jọ àbẹ́ wa gbà mí, èwo kí ló ṣe léyìí? Lọ́lẹ̀! Kí ló ṣọmọ yìí? Lọ́lẹ̀! Mọ́rí! Life is a pendulum. Reality. Life is so magical. Life is ironical. Má ṣe jẹ́ ká fẹ́ ayé gbé ẹ ṣubú ọ̀rẹ́ wa. Kí láǹfààní ológbò ta ní nílé tó ń dẹrù ń bọ́mọ wa o. Kí láǹfààní ológbò ta ní tó ń dẹrù ń bọ́mọ wa. Kí láǹfààní ohun tá a gbé sílẹ̀ tó ń pani lẹ́kún lójoojúmọ́. Ẹni wọ́dọ̀ tọ́tọ́ tó ń kígbe òtútù yé ilé ayé yìí. Kí ló ń bọ̀ wá ká? Kí ló bọ́ sọ lọ́ọ̀ ẹ̀? Bàbá mi ò mọ̀. Ṣé tèmi bá mọ̀ pé wí ayọ̀nilára lépè ni? Ṣé mi bàbá ti sún fún mi ò mọ̀?
mi ò mọ̀. Ọ̀pẹ ìbò fi dídùn ṣẹ́ wa. Ẹ̀gùn tí ń bẹnú rẹ̀ lélẹ́rìnwó. Kì í sì ṣe gbogbo ọ̀sà náà la lè tọwọ́ bọ̀. Torí a lè pò kété ńlá bàṣà. Tá a bá wá lọ bọ́ káńkọ́. Àbí tá a bá ṣèbé. Ilé Àdùkẹ́. Ilé ẹ̀kọ́. Ilé ìgbé. Àdùkẹ́. Owó ni fáàrí. Wọ́n láṣọ oge. Yóò ṣòwò fáàrí yóò sí. Ẹ ṣe wá. Dáhùn. Àdúrà wọ́n gbà. Káre o. Ẹ ṣeun ìyá wa. Ọwọ́ yín mọ̀ rí. Àmì àṣẹ. Wá ní ìyá Àlàní mọ́ ìlọ. Fi kalẹ̀ sí. Mo lọ́rọ̀ tí mo fẹ́ bọ̀ sọ. Sí ò lé o. Àlàní. Ìyá wa. Wọ́n ní aṣọ tó bá kángun sí eégún ni wọ́n ń pè ní jẹ̀pẹ̀. Ọ̀sán mọ́ mi dáadáa. Ọlọ́wọ́ ọ̀tún mi lọ jẹ tí gbogbo ọjà ìsìnmọ̀ pátá. Àmọ́ bọ́ ọ ti gbọ́ lọ́wọ́ ọ̀tún mi tó súnmọ́ mi gbágbágbá tó. Àlàní, ìbànújẹ́ lọmọ ń fún mi. Ìyá wa, ẹ dákun ìforíjì mi. Ẹ ṣe mọ̀ wọ́n ní àṣìṣe ò kọ́gbọ́n àti pé tí mo bá ṣẹ̀yìn ẹ foríjì mi. ń dá náà ọ̀rọ̀ tí mo bọ́ sọ tó pé ọ wà fún mi lésì nǹkan. Ọ̀rọ̀ ewu. Ọ̀rọ̀ ewu gan náà ni. Ọ̀rọ̀ ewu gangan òun náà ni. Ń dá ìyá wa bí mo wí fún yín. Pé kí ni? Mo ní ọmọdé ni mí n ò láyà akẹ́bọ̀jẹ àti pé òṣùká orí mi kò rẹ́rù àgbà. Ìyá wa kí lẹ fẹ́ ká yí ó mọ̀ wí, kí lẹ fẹ́ ká yí ó sọ. N tó bá wáyé kí wọ́n wí, n tó bá wẹ lẹ́nu ló lè fẹnu rẹ̀ sọ. Ṣé wo mọ̀ pé òkú tó ti kú gan-an wọn á mọ̀ sọ̀rọ̀ rẹ̀? Àyàfi tó bá ṣe pé kí àfòmọ́ tiẹ̀ kó lè yọrí òkè n ló ṣe lọ́mọ́gi tèmi ni kó ló kù o. Ń dá ìyá wa ẹ̀bùn mi ń gbà díẹ̀ sí kí n lọ rò dáadáa. Àwa ṣé ò sí? Ṣé ò sí? Mọ̀nà. Ó ga o. Dákun bóòlù ṣe ṣẹlẹ̀ gan. Èmi gan mọ̀, wọ́n sùn wọ́n jí ni, ajíwọ̀njí wọn ò dáhùn. Eré ni mo kọ́kọ́ pè, àfìgbà tó dòótọ́ mọ́ mi lọ́wọ́. Ó ga o. Ìyá yẹn wá ń kọ́ báyìí. Ìyá wa ti ránṣẹ́ kó lọ pa àwọn bàbá. Ọmọ kékeré lẹ́yìn tá a ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ikú. Ó ga o. Ẹ̀gbọ́n mi ẹ dìde, ẹ̀gbọ́n Kọ́lá ẹ dìde, ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ. Ǹlẹ́ o Dòsùnmú ará àjámọ̀. Wọ́n ní n tó bá wù ọmọ jẹ kì í pọmọ. Àmọ́ n tó wá wù wọ́ jẹ ọ padà pa ọ́ báyìí. Wá wò mí o. Èmi fẹ́ rán ọ níṣẹ́ ni o. Ọ sì gbọ́dọ̀ mọ́ jẹ. Dandan ni. Mo wá fẹ́ rán ọ lọ sílé Ìjìgbò. Níbi kò gbáyé kò gbọ́rùn ún gbé tí wọ́n ti ń ṣiṣẹ́ ajé. Ọ wà lọ rèé darapọ̀ mọ́ wọn. Ọ lọ bá wọn ṣiṣẹ́. Bọ́jà ta ni wọ́n ń tà ń bẹ̀. Bá wọn tà á. Kó jẹ́ mu ni wọ́n ń dá, bá wọn dá. Èyí tó ṣe pàtàkì ni wípé gbogbo owó tó o bá rí ń bẹ̀ pátá
kọ́ ọmọ kó wálé fèmí aládùkẹ́. Nígbà obìnrin ó yá mu jẹ. Ọ̀kàrẹ̀ èmi ti wá fún ọ lóbì báyìí o kó wá fi dá owó padà fún mi. Ó yá gbéra. Ọ̀kàrẹ̀ níbo bá wá kó wọ́ǹdé fún mi tán n ò ní yọ̀kánjú à n ò ní jáládàá nìkan jẹ bó ṣe tíntín níbẹ̀ wọ́n mọ̀ ná fáwọn mọ̀lẹ́bí rẹ̀. Life is a pendulum. Life is a vanity. Wọ́n ní bí olóde òkú ojúdo rẹ̀ ò lè wo gbẹ́kẹ̀ àmọ́ bí tèmi kọ́ lójú tèmi láérè mi ṣe ń wó palẹ̀ nínú oko. Wọ́n ní àkìlẹ́ ní mọ̀sán ká mú kíkan èyí tó kan gógó mà lè mí ni. Afọ́jú ò lè ríran, arọ ò lè rìnà, adití ò lè gbọ́, láìṣẹ́ mi kò sára. Never plan on the shortcut, it can cut you short. Ọ̀rẹ́ mi ṣùgbọ́n, life is like a pendulum. Àsúré tètè, kò ní kọjá ilé o. Alóńgẹ́ ṣé o sí. Ìbíwù mi ni o. Kí ló mú? Ìbíwù mi ti rọbí látàná lọ́kọ̀ dókítà ní ò lè dánmọ ohun bí. Kò lè dánmọ bí? Ó ní ò lè dánbí o. Alóńgẹ́ obì ti ń rọbí lọ́dẹ̀ẹ́rẹ́ látàlẹ́ àná ó sì bù ń gbọ́ ọ̀sẹ̀ à ń bọ̀ nísìn wọ́n wá ní iṣẹ́ abẹ wọn ṣe fún. Iṣẹ́ abẹ ló ṣe. Kí wọ́n ṣe. Kò pín bí àǹtí mi. Wọ́n lọ mú owó wá ní. Owó? Ẹgbẹ̀rún sìgárà díẹ̀. Ó wá láti ṣe. Ọmọ ṣe wá bá yín pé bí yíyá ni o àbí kẹ́tì ẹ̀ fún mi ẹ ṣáàṣì kan nu méjèèjì. Àsìkò tó wá wà yóò wá sàn ilẹ̀ rọ̀ kò sówó lọ́wọ́ mi báyìí. Àǹtí mi bó tiẹ̀ jáwọn tẹ́ ẹjọ́ ń gégi ẹ ṣáà bá kan nu wọn sọ̀rọ̀ kan yá yín lọ́wọ́ yìí. Láàárín ọjà yìí ọmọ jẹ fẹ̀ sí mi ta àìyára wa lówó nú ọjà yìí. Àǹtí mi bí mi bá ilé kú tèmi mọ̀ ta mọ̀ nù. Kò sí tí ó ṣe. Tèmi mọ̀ ta. Kò sí tí ó ṣe ọkọ. Tẹ́ ẹ sì wà láyé tẹ́ ẹ lówó lọ́wọ́. Ẹlẹ́dàá mi o. Ọmọ Làbákẹ́ ṣé dáadáa ni. Adúpẹ́ ìyá wa. Wọ́n ní kí n kó fún ìyá wa. Owó ìyá mo pé. Owó ọlọ́wọ́ táwọn jẹ yín ni pé kí n wá kó fún yín. Ọ̀rẹ́ ìyá rẹ̀ rán mi sí mo pé ni. Ó rán mi sí ìyá mo pé ni wọ́n sì fi jíṣẹ́. Ohun tó sọ fún mi ni wípé àwọn ní kí n kówó fún yín. Ó ti tó alálàyé mo ló ti yé mi ó rán mi sí ìyàn ni wọ́n sì bá jíṣẹ́ lọ́rẹ̀ jíṣẹ́ fún ìyá rẹ̀. Aláwọn kó ìtókù bọ̀ wọ́n lẹ̀ o. Mo ti gbọ́ tiẹ̀. Ọ̀kàrẹ̀ lẹ́ o. Àǹtí mi ẹ tún kó sẹ́gbẹ̀ẹ́ ni ẹ jẹ́ mọ́ kí lè lọ. Àìrọ̀ kìí ṣowó mi. Ìyá rẹ̀ fi rán sí ìyàn ni. Àǹtí mi ẹ kọ́rọ̀ sí lẹ́nu ni olówó tóun jẹ yín pé ìyá òun ní kóun kówó tóun jẹ yín fún yín. Ṣé ọmọ tí ń wí bí kẹ̀bẹ̀kẹ̀bẹ̀ ìlọ ń gbọ́ tiẹ̀? Ó fi rówó rán sí ìyàn ni kì í ṣèmi mo lówó bí bá lówó wò wá ní kó fọmọ ìyá mi. Tèmi mọ̀ bá mi o mo mọ̀ kú àǹtí mi ọ̀rọ̀ ọjà tèmi mọ̀ tá o. Alóńgẹ́ lọ́jọ́ ikú bí bá pariwo mọ́ ẹni ṣàánú mi. Ọ̀rọ̀ ọjà ó wà múrò. Wọ́n pàyàwó rẹ̀ lọ́ọ̀rẹ́ báwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n náà lọ́ọ̀rẹ́ lọ́ọ̀rẹ́ báwọn ọ̀rẹ́ rẹ̀ nǹkan ọmọ gbọ́dọ̀ sọ́mọbìnrin yìí. Mo gbìyànjú ìwọ̀nba tágbára mi ká nígbà tí kò sí nǹkan kan mò ń ṣoore fẹ́gbọ́n mi. Nígbà tó wá mú gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀ tó wá kó lé mi lọ́wọ́ báyìí nígbà tí ìṣe pé wọn náà ní nílò owó. Àǹtí mi bẹ́ẹ̀ lẹ sọ̀rọ̀ tẹ ní pé kò sí oró gàrí kan lé yín ṣé wàá mọ̀ wò ní kébí mọ́ payín tọmọtọmọ ni. Èmi mọ̀ fi lé ìwọ ọ̀kan oúnjẹ sì wà ń lè tèmi tó lè gbé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Màmá ṣeun ṣeun mo dúpẹ́ ọmọ ìyá mi kódà okùn ọmọ ìyá yìí lóòótọ́ ṣeun mo dúpẹ́ àwọn náà tún wá fọ̀pọ̀ rọ́pò fún ẹ ìwọ náà ò ní ṣaláìní tó dà ebi ò wá ní pa ẹ́ agbára Ọlọ́run.
àjọ bára wa pẹ́pẹ́pẹ́ iṣẹ́ ọkọ mo dúpẹ́ o dúpẹ́ jẹ́ kẹ́mi tètè máa lọ. ẹ tètè mọ lọ káwọn ọmọ lè jẹun. o ṣé o mo dúpẹ́ o dúpẹ́ o. kí wàá ló dé torí pé tẹ́gbọ́n mi wá ń ṣe bíi wèrè tí ò mọ̀ọ́re wọ́n sì ń ṣe fónílé wọ́n ṣe fàlejò wọ́n ṣe fara oko àmẹ́mẹ́ náà ni wọ́n fẹ́ ṣe fún kò burú aláti ṣe èmi ni ó mà ti ṣe ara rẹ̀ èmi ní kò gbìyànjú tèmi. báyọ̀ bọ̀bọ̀ dùnú pàpàdé lẹ́sẹ̀ ògbèjì tó bá wù ọ́ kò pọ̀rọ̀ mí lọ́rọ̀ lọ́tí tó bá wù ọ́ kò mú lò wò kó kàn gbàwẹ̀ àwẹ̀ mẹ́ta báyìí ni o kó kàn gbà kó sì gbàdúrà lọ́rẹ́ bá níyànjú ó ní problem olówó bá tẹ ó yà láṣẹ záà. ìgbàwé ọjọ́ mẹ́ta àtàdúrà kí n má dẹ̀ pọ̀rọ̀ yìí lọ́rọ̀ lọ́tí. ìpàkúté ọlọ́dẹ kó má padà máa já orí mi máa jẹ ìyà ẹ̀dá máa jẹ nsọ́nà lé kémi má ṣe sírí kí má ṣe mọ̀ dààmú o. alógẹ mò ń jáde nù. àdúgbò onígàrí ó ní ìfòsókè ń gbọ̀nà ọ̀run lọ wọ́n méjì péré mo jẹ́ owó gààrí ètùjú ìpàǹtí mi bí n bá ti ń kọjá báyìí ó ń gbèsè ó ń gààrí láì ṣe pé mo rà rẹ̀ sí èsì rẹ̀ wà gààrí náà ni wọ́n á wò pé ẹ bá ti lè fún mi tán méjì àbọ̀ bó jẹ́ pé nǹkan lẹ fún mi kí n sáà tiẹ̀ fún ní nǹkan kan kó lè fún mi lọ́kàn balẹ̀. ìyàn sì á fẹ́ràn owó jẹ̀mí ara lórí owó gààrí ni wọ́n fi ọ́ṣẹ̀ sí ládùúgbò. ẹ̀sìn pọ̀ ó pọ̀. èlò pọ́n mélòó lọ pé òye. bí n bá rí pọ́n márùn-ún. pọ́n márùn-ún. méjì àbọ̀ ni àmọ́ bó bá bá lè fún pọ́n márùn-ún bó sì jẹ́ pọ́n mẹ́wàá lè fẹ́ fún mi. ẹ gbà mí. mo mọ̀ sí bí mo lówó níbí yẹn. alóńgẹ́bù láti àṣẹbẹ̀ kò mọ̀ bówó lọ́wọ́ mi. kò tún bówó lọ́wọ́ yín. kò fowó. bó làwọn èèyàn ṣe fẹ́ràn owó jẹ̀mí wọn lọ báyìí nítorí ìgbélò ní àmọ́ fi ọṣẹ sí lórí owó gààrí. yóò ti tó bí 20 ògbà tẹ́ ti ń sọ pé kò bówó lọ́wọ́ mi kò bówó lọ́wọ́ mi àti àsìkò tó ń wá náà ni. ẹ sì mọ rántí ọmọ tí sóre fún yín rí lọ́jọ́ pé èmi àtàwọn ọmọ mi kò sóhun tá a jẹ tí ń sì fún gbogbo tí máa ń bẹ lọ́wọ́ mi àmọ́ dàbẹ̀ ni kórè ohun ti wá pẹ́ báyìí orí pẹ̀. alóore ti pẹ́. a ṣe èrè nígbàgbé kan. èmi ò pè yín láṣì èrè o. wọ́n parí rẹ̀ náà. àmọ́ bí ìlú yín ṣe ń ló kólákólá káàkiri gbogbo ìlú táwọn aráàlú tí ó ṣe tẹ̀ sí fún wọn lówó tí mo máa ń dùn èmi nìkan láyé kọ yìnyín sí. ṣé nígbà tí mo wà lówó lọ́wọ́ nísìnyí ṣé kí n wá lọ rèé jalè fún ọ. ẹ sì ń lówó lọ́wọ́ fún gbogbo àwọn aráàlú àǹtí mi alájọbí ò dà o. èwo dé pé. n ṣe pé ọlá pé àwọn ọjọ́ tẹ ẹ ti ń wálé mi tí n sì fún yín ní gbogbo tí ń bẹ lọ́wọ́ mi tí èmi náà ó sì pé bí sùn ẹ̀dá mi ò dà fún yín àǹtí mi. ọ̀kàrẹ̀ mọ́ ọ sì règún oore tó ti ṣe mọ́ ọ sì règún oṣù oore tán ó sì règún olóṣòtì mọ́ ọ sì règún. pọ́n mi jẹ́ àbọ̀. nígbà tí n bá lówó mi mọ tí wọ́n wá ṣe mo tí mo fẹ́ fi ṣe fún ọ ó ranù mọ́ wí bẹ́ẹ̀. pọ́n mi jẹ́ àbọ̀ ẹ wá àti àǹtí mi ẹ dájú. mọ wíìrègbèkì kọ́ mọ́ sí règún oṣoore tán ó sì règún tì nígbà tí ọ̀wá sówó lọ́wọ́ mi nísìn ṣé kí n lọ rè jalè fún ọ ni àbí kí ni kí n wá ṣe. bóde lẹ ń lé síbẹ̀ lọ náwó. wọ́n ló mọ o. adáńtamọ́dà ń lé ẹ ṣé o ẹ ṣé o. ojú lágbo yìí náà ń ṣe báyìí aago ń falẹ̀ báyìí torí Ọlọ́run aago 5:00 jẹ́ káago 6 ti lù àwẹ̀ ọjọ́ 3
ìjọ kan lèmi ti fẹ́ bọ́ gbogbo inú ló ń ta mí ó kú ọ̀la àtọ̀túnla lórí sólógun aláwẹ̀dẹ yìí kẹ́mi má lọ bọ́. ẹ̀yin Àbẹ̀ní Àbẹ̀ní o wá hàn wá hàn. ẹ̀yin dákun ọ wà sáré bá ń dé ọ̀dọ̀ Àlàní kílẹ̀ ò tó ṣú mo ránṣẹ́ kan tó yí ó lọ láàárọ̀ ọ̀la àmọ́ ọ wà bá ń jíṣẹ́ fún pé mo ní kó tó di pé yóò gbéra lọ ibiṣẹ́ mo ràn o pé mo ní ó ń yọjú sí i nísọ̀ mo yóò yọjú sí i ọ̀rọ̀ kan ṣe pàtàkì tá a gbọ́dọ̀ sọ kó tó di pé yóò lọ ibi tí mo ní ó lọ tètè ó yá tètè lọ kó sì mọ̀ pẹ́ padà o. pé mo ní ó mọ̀ gbalé lọ kó gbà sọ̀ wá láàárọ̀ o. bí ìpè àmì ṣòwò ṣọ́ọ̀tì. mi ò mọ̀ra àwẹ̀ ń bò mo ní àwọn tó ń gba ogun àwẹ̀ bámu gàrí ìdánilẹ́sìn ń bò ó dé ń lọ pàmàlà lé pẹ̀lú ọgbẹ́ àbùlà àjọ̀gbọ́n pé. ẹgbẹ́ náà ni. Abẹ́ni. ẹ kú ọ̀lẹ̀ dáadáa ni. àgbà bèrè. ẹgbẹ́ àlà ni ìyá mi ló rán mi sí yín wọ́n ní bó bá dòrò ọ̀la kẹjọjú sáwọn ní sọ kẹ tó lọ síbi táwọn rán yín. lóòrọ̀ ọ̀la ọ̀dà wọ́n ti gbọ́. ẹ mọ̀ wá pẹ́ o. wá kí ló fẹ́ para ní lẹ́yìn ẹnu ọjọ́ mẹ́ta yìí. ẹwà rẹ ó mọ̀ ń bú àyà gan. wá mo tiẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ bọ́ sọ. wàá jó báyìí. gbogbo àlà ní ìfẹ́ pẹ́ o. ẹ̀wọ̀n ò ní pẹ́. ẹ mọ̀ jẹ́ súnmọ́ yín. ìsúnmọ́ ni là á mọ̀ sí ẹni. ẹgbẹ́ àlà ni. ara ìsáfara gbogbo ẹ̀ náà lórí rúmurúmu yìí. ẹgbẹ́ àlà ni. Abẹ́ni a gbádùn ara wa dáadáa. gbẹ́jẹ́ forí o orí ẹ̀ lè gbẹ́jẹ́ ìpàkúté ọlọ́dẹ. ńgbà ọkọ̀ Ẹgbẹ́yẹmí bàjẹ́ ọkọ̀ èwo lẹ wá lọ rèé fi padà kó Gígẹdú. ọkọ̀ awólèsì ni ọ̀la epo àkọ́kọ́ kó àwọn kan níbi tí ọkọ̀ Ẹgbẹ́yẹmí bàjẹ́ sí a wá padà lọ kó àwọn yòókù nínú Gbógẹdú gangan. mélòó wà ń gbogbo ògì ọ. a kó méjì níbi tí ọkọ̀ bàjẹ́ sí a wá padà lọ kó mẹ́ta nínú Gbógẹdú ó wá jẹ́ 5 lápapọ̀. ó jẹ́ 5 àṣepé awólèsì ọ̀tàn nígbà náà kò purọ́ èmi ṣe bí ó fẹ́ yàn ń jẹ ni torí 5 náà ló pè. 5 ẹ̀yin ò dábẹ́ ńgbà mo rán Àbẹ̀ní wá sọ́dọ̀ rẹ̀ kí ló ṣẹlẹ̀. kí ló wá mú ọ tán fi ìbéèrè dáhùn ìbéèrè mi lọ́wọ́ mi. kí ló ṣẹlẹ̀ ni mo ẹ má bínú ìyá wa. irọ́ bó ṣe bí bóyá ń gbò wọ́dọ̀ rẹ̀ bóyá ọ̀ràn tẹ́ ló dé pẹ́ àbí ṣe lórí ìranù tiẹ̀ lọ. ṣó pẹ́ ni. ó pẹ́ díẹ̀ náà. ó ló yàgò mí. ọ̀rọ̀ tiẹ̀ ló mọ̀. àwọn tí ẹni kí wọ́n lagi wọ́n ti là. wọ́n ti là yọjú bẹ̀. Àlàní bó ọba ilé ya ń lówó yìí ní mọ̀ ṣàdúrà fún ọ ìyá mọ̀ ń jẹ mí ní bá jẹ tàárọ̀ talẹ́ ọ̀mọ̀ dájú bàbá wa jẹ talẹ́ bàbá di lájẹkì á jẹ ni torí bí ọ̀la bá mọ́ náà àmọ̀pá nìrí nǹkan kan jẹ
o sì ṣàánú mi wọ́n mọ̀ jẹ̀bi ó pa mí kú mo mọ̀ sórí fún ọ rí òótọ́ ni. Alóńgẹ́ sórí ìdọ́gbọ́n bani lórúkọ jẹ́ ilé ìlú òfẹ́. bíi ti bò. bẹ́ẹ̀ ni aládùnkẹ́ tèmi mọ̀ bùjẹ́bùdànù ni bó ṣe ń ṣe fara alé ló ń ṣe fara oko tí ó bá fún èèyàn lówó ti dùnnú ní fi bùn wọn lówó àwa tá a jó ṣiṣẹ́ rẹ̀ inú wa ń dùn nípa ń bá a ṣiṣẹ́ ló wá jẹ́ pé ìwọ tó jábúrò rẹ̀ ni ò ní lè mọ tọ́jú rẹ̀. Àlàní ṣe ń parọ́ fún ọ ìjọ tí ló àǹtí mi ti ń dún kólákólá tí gbogbo aráàlú ń jó sí kò dún délé mi rí. Alóńgẹ́ ní aládùnkẹ́ tèmi mọ̀ tó jẹ́ pé tó bá sanwó fáwa òṣìṣẹ́ tó ń fáwọn èèyàn lówó ìmọ̀ kó tiẹ̀ sọ́tọ̀ ni yóò ní owó alóńgẹ́rè tí ó mọ̀ kó sẹ́gbẹ̀ẹ́ kan kì í jẹ́ kó dàpọ̀ mọ́ tẹlòmíì. kí ló wáyé tó ń ṣe bí ọmọ àgbékọ́pá roko àǹtí mi mú tẹnu ayé kúrò ní tójú ayé ní sì í ṣe ìjọ táǹtí mi ti débẹ̀ kọ́bọ̀ rẹ̀ ò tẹ̀ ń lọ́wọ́ èèpìn ní ìrìgbà ló wà àǹtí mi. ṣé èèyàn máa sùn tí òru lọ́rùn kó mọ̀ wàá rorò jẹ ni. èmi ò rí jẹ́ ọmọ lẹ́nu ìmọ̀sán mo sì ń mu kíkan tààrà ń gbọ́n mu bí omi ni. Alóńgẹ́ èmi ò fi taratara gbà ọ́ gbọ́ aládùnkẹ́ tó jẹ́ lẹ́yìn ojú àánú yóò wá mọ́ wo àbúrò rẹ̀ ràn kébi ó mọ̀ pa. olórí ibú làǹtí mi. mọ̀ sí pé mọ́. ọ̀dà ẹ̀ mọ̀ ṣàdúrà fún ayé wọn mọ̀ bàjẹ́ sí i. àǹtí mi lébi bá ń pa àǹtí mi báyìí ọ̀dọ̀ mi ní kọ̀kọ́ sáré wá tí mo bó jẹ́ pọ́n mẹ́wàá ló kù lọ́wọ́ mi n kò gbò rẹ̀ ní lọ́wọ́ ni àti mi wá dẹni tó rí jẹ tí ń jẹ tí ń bù dànù kò wá rántí èmi àbúrò rẹ̀ kò sí wàhálà. Alóńgẹ́ wọn ò fi taratara gbà ọ́ gbọ́dọ̀. alájọbí ò dáa. mọ wulẹ̀ sí pé torí owó tó lékèmí ò yá ọ yìí kì í ṣe pé mi náà ló lọ o ọ̀rẹ́ ni a n ò sì ní gbọ́ pé nǹkan ń ṣe ọ́ kí n má dà sí i ó gbà mí gbọ́. Àlàní ijó ipa ẹ̀ǹtí mi ti ń dà sí gbá korodo ọ sọ fún mi pọ̀ ọ̀tọ̀ láńbẹ̀rẹ̀ ohun tó láàmú ọ̀pọ̀ jalè ń gbà kiri. èmi. àmọ́ ni jà lọ dé ìyá ilé kuru tó ọjẹ́ kuru whatsapp sínú àpò. èbí gbá ìmọ̀ nu. ìgbà ìmọ̀ orí ibú wo ìwọ́sẹ̀ wà mọ́ foníwà lẹ̀. ohun tí wọ́n tó ń gbìyànjú àti sọ ní ìsìn ni pé èmi á mọ̀ jí ẹ̀. èmi ò bínú sí pọ̀ jí owó àǹtí mi àwọn bó bá ti ń já sápò rẹ̀ mo mọ̀ já sí ń lọ. n ò já ló lè rí. ọjà àǹtí mi ló lè rí ọ sì lè fọyín rẹ̀ búra àtàwọn ọmọ tó bí. ìwọ làbọ̀rọ̀ àmọ́ búra ẹ wò ó. o lè amọ̀ fún lólè ilẹ̀. yóò tu ọtí ń yọ ọ ló àmọ́ kì í ṣe ní yàjò báyìí. kí ló tún dé bọ́ọ̀ bá nílé èrè jí lọ́dọ̀ àǹtí mi. kémi ò jí owó. sọ̀sẹ̀ ń jalè ní bọ́ọ̀rẹ̀ ni á mo fẹ́ràn létí nǹkan kan mo ṣe ọ́ lóore rí o gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́ tèmi tá a jọ jìyà láti kékeré tẹ́ ẹ sì ń wò mí ràn tí à ń jẹ mí ẹlẹ́dàá mi ò dà fún gbogbo yín bẹ́ẹ̀ mo sọ ìtorí irú ìjọ òní náà ni mo ṣe ṣe ọ́ lóore kí n mọ̀ fi ṣèrè gún ni. lóòótọ́ tó sì bá ń tààyàn ara àmọ́ kan ni wò ó tó bá di bí ọwọ́ aago 7 kò wá wọn yà ọ́. báyìí kọ́ ọ̀sìnkú ni ọmọ yìí ń ṣe tọ́mọ dára ń bi olókùn tó yẹ kọ́ èmi tó wá jọ̀rẹ́ rẹ̀ tó yẹ kọ́ sórí fún ọ̀lẹ̀ sórí fún mi. èmi bàbá sìnkú ń bọ́ ọ lọ sórí irọ́ tó tiẹ̀ ń pa yìí òun lèmi ò fara mọ́ èmi ò pé mi ò yá ọ lówó o àmọ́ èmi ò rápẹ̀rẹ̀ ẹ̀yà kankan lára rẹ̀ ṣé yà ń jẹ̀wọ̀ yìí àìṣe gbogbo ẹ̀kọ́ ló kún yìí. ó kún àbí ìgbà ọdẹ kí mo fi ṣe ọ́ lálejò. Alóńgẹ́. ẹmu mo gbé tàbí ẹran ọ̀yà. Alóńgẹ́. ó bá di ọwọ́ aago 7 kó wá bá mi lé. ní ìdílé aago 6 ní sì ti gbà mí oúnjẹ ẹlẹ́ òtún ti lọ́ọ̀ fún lówó. aago 7 mo ní o wá o. ní ìdè ní 6. wọ́n jẹun wúlò pa ọ́ lẹ́sẹ̀ dà torí ní tí ì jẹ nǹkan kan. o tún lè pa mí lẹ́sẹ̀. mi ò jẹun pa ọ́ lẹ́sẹ̀ dà o ẹni tí ò jẹun sí yan. bọ́ bá ní wá gbowó yín gbà mí oúnjẹ ẹlẹ́ o. ibi ẹgbẹ́ mi gbé náà. lẹ́dàá mi ò dà fáǹtì mi olórí ibú gbà láǹtí tí mo. Adániwáyé. Olóhùn wo ni bọ̀dá Àlàní wá ń sùn tí mò ń gbálẹ̀kùn tí wọ́n dáhùn. Bọ̀dá Àlàní. Bọ̀dá Àlàní.
Bọ̀dá Àlàní. Bọ̀dá Àlàní o. Bọ̀dá Àlàní. Bọ̀dá Àlàní o. Bọ̀dá Àlàní. Ẹ gbà mí o, Bọ̀dá Àlàní. Ta ló wà lé o? Ta ló wà lé? Àlàní. Mo ṣe. Ó sì fọ bẹ́ẹ̀ yẹn, kò fi jẹ́ níṣu. Wọ́n ní tó bá wọ ọmọ jẹ kì í hun mọ́nú. Àmì èyí tó wù wọ́ jẹ ń lọ jẹ tó padà wàá pọ̀ yìí. Àmì mi ò ránṣẹ́ o. Mo fẹ́ ránṣẹ́ báyìí o sì gbọ́dọ̀ jẹ. Ó di dandan o gbọ́dọ̀ kọ̀. N ó rán ọ lọ ilẹ̀ Òjìgbò mẹ́kun. Níbi kò gbáyé kò gbọ́rùn ún gbé. Tí wọ́n ti ń ṣiṣẹ́ ajé kárakára. Ọ lọ rè darapọ̀ mọ́ ọ́n bẹ̀. Gbogbo iṣẹ́kíṣẹ́ tí wọ́n bá ń ṣe ń bẹ̀, ọ bá wọn ṣe. Bọ́jà ta ni wọ́n ń tà ń bẹ̀, bọ́n tà. Ó jẹ́ mu ni wọ́n ń dá ń bẹ̀, bọ́n dá. Kódà kó jẹ́ igi ni wọ́n ń ṣẹ́ tà tí wọ́n sọ ọ́ dowó, bọ́n ṣẹ́ o. Ètò ṣe pàtàkì ni wípé gbogbo owó tó o bá rí ń bẹ̀ pátápátá kó mọ́ kó wálé fèmí Aládùkẹ́. Ó yá, obìnrin, mo jẹ́. Ọ̀kàrẹ̀. Èmi ti wá fún ọ lóbì jẹ báyìí o. Owó ni kó o fi dá padà fèmí. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó yá, iṣẹ́ ti yá. Gbéra. Àánú rẹ̀ sì fi mí o. Àlàní. Mo dé yìí. Kò ti wá rí i pé bá a bá wí fọ́mọ ẹni a gbọ́, bá a sì sọ̀rọ̀ fọ́mọ ẹni a gbà. Àwọn ìgbà àfọ̀gbà ní mú ní tìka àbọ̀nù. Àìgbọ́n Àlàní. Ilé má Àlàní ṣègbé o. Ó wá rí i pé omi tó wọ ẹja dàgbà náà ló padà ṣẹja jiná fólóyè jẹ. Àmọ́ bàbá, kí ló wá ṣẹlẹ̀ sádùkẹ́ gangan? Àdùkẹ́ náà ṣàfìmí àfìmí. Mo mọ̀ pé alágbára tó ní tọlọ́run báwo tó ní mo lè sòkè dílẹ̀ tó ní orí òfin kókó láwo ọmọdé yìí. Bí bàtà bá ń ró pọnlá ó ṣe tán tí ó yà nìyí. Torí ẹni Ọlọ́run ò lè mú tọ́ba mi òkè òkà pẹ́ kì í tí ì dáa. Ọmọ ń wò mí ayé mi náà ti ń bàjẹ́ lọ. Àrí ò ní bàjẹ́ mọ́fẹ́ ni wọ́n ṣe pé ibi táwa yìí. Nígbà tí ẹ sọ pé ó ti tán rárá ń gbà bájọ oúnjẹ ẹ̀rọ tí ò bá tọ̀sán níbi tí ò bá talẹ̀. Ibi tó burú dé àní ìjẹ gbèsè gààrí. Ní gààrí tí wọ́n tó wá jẹ gbèsè gààrí ọ̀hún ní ṣe pé òkú rẹ̀ sàn. Ọgbọ́n mi ràn ọ̀sùn mọ́pọ̀ rẹ̀ mi àti kékeré ni ó ń ṣàánú rẹ̀.
ṣàánú mi àǹtí mi sì rè bí ṣe ń náwó sọ́tún ní ná sósì àmọ́ kò fowó mọ̀ ni mo sì mọ̀ káwọn oníṣẹ́ ibi ní bẹ́ǹdì rẹ̀ o àwọn kan ni wọ́n fẹ́ káàntì mi sí i. àlóńgẹ bó bá jẹ́ gbogbo ètò ìsọ látàárọ̀ tí n bá gbà ọ̀pọ̀ sórí ilé ètò ìsọ yìí èmi ò ní gbà o àtúndànù irọ́ ni ó lè sọ míì kí n gbọ́ o lọ́la pé òun yánu ni kí ìbáṣepọ̀ yánu mo ti kọ́kọ́ mẹ́nu mọ́ ọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ pé bí nǹkan ò bá tiẹ̀ dán mọ́ fún wọn ẹ̀gbọ́n rẹ ń kọ́ ibú ló lọ yóò mọ̀ pọ̀ sẹ́là àmọ́ pé kò fi mọ́ òun ò lè gbà. lẹ́gbọ́n rẹ tó jẹ́ wípé owó ni fáàrí owó láṣoge kò séèyàn tí ó mọ̀ bí ìlú wa ti tóbi tó yìí níbi tẹ́ ẹ̀gbọ́n rẹ ní owó dé tí ẹ̀gbọ́n rẹ bá ń fi owó ṣe fún jàre gbogbo ìmọ̀ fi bẹ́ lọ́rùn ni pé béèyàn bá ní irú rẹ̀ kan báyìí ní mọ̀lẹ́bí ó ti tó lólú ọmọ ọ̀wálẹ̀gbọ́n rẹ ò fowó mọ̀. ẹ̀gbọ́n mi ò fowó mọ̀ mi ló bá lòde gan pọ́ùn mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tó tóbi jù ní owó wa òun lẹ̀gbọ́n mi ò mọ̀ ná. mo mọ̀ yín o àyè ó ti ná orí lójú mi. kò fowó mọ̀ mí o kò fi mọ̀ mí rárá. kéèyàn lówó báwọn kó má fi mà búrò rẹ̀ ó ò sì ṣe ìpò pààrọ̀ ọmọ. pààrọ̀ máa ń tì mí lẹ́yìn tí mò ń tọ́jú kó tó di pé olówó. ọ̀rọ̀ mọ̀lẹ́bí yín nù yín wọn kàn mí. ibi tó wá le dé gan nínú ẹbí báyìí wọ́n má dáa fẹ́ sí nǹkan nínú ẹbí ní bá fẹ́ sí wọ́n ní ń dákẹ́ náà bọ́ládùkẹ́ ó ti dé bọ́ládùkẹ́ bá dé ohun tó bá wá sọ náà ò fà bẹ́gì. kí ló mọ̀ tó ń pè lọ́kùnrin owó ni wọ́n ń pè lọ́kùnrin tó bá ń gbọ́ tí wọ́n bá pariwo olú ọmọ owó ni wọ́n ń pè lójú ọmọ. mo sì wá bọ́dá kún sọ́ńdọ̀kùnrin ohun tó o bá lè sà ní sísà ohun tó o bá lè ṣe ń ṣiṣẹ́ bó jẹ́ kí n jẹ ni kí n mu ni bó sì jẹ́ kí n rè é wẹ̀wé odò bọ́ ní bọ́ ní bọ́ bí o tiẹ̀ sówó tí ń fi ra nǹkan tá a fi bọ́ rí àmọ́ ṣàánú mi. o ti sàtọ̀gbà ọgbà mi náà gbà ọ́ mo wà láfíà rẹ wa. ẹni tá a bá bá wá de là bá relé ẹni ajá bá bá wà lájá bá lọ bàtà kì í fẹ́ lẹ́sẹ̀ sílẹ̀ adífáfẹ́jì kọ́kọ́ òwòrì èyí tí ó tẹ́jú máa kápò rẹ̀ kiri èjì kọ́kọ́ òwòrì ifá tẹ́jú mọ́ mi owó mi re. Halóńgẹ́ àgbá òfìfo ní ọbọ̀ ti wá yìí. àgbá òfìfo bíi ti bò ó. kéègbé tí ò lóminú ti ń pariwo lásán wọ́n ti lu ọ́ òkun kankan wọ́n ti lu ọ́ dànù gbòmí kó o wáyé nígbà àgbà ihun tó fi dé èèyàn tó bá tún wáyé nígbà àgbà wọ́n ti lù lẹ̀. ẹlẹ́dàá mi mo ní nǹkan ṣe mí. dákun tá ń lò mí ẹlẹ́dàá mi ṣàánú mi ẹlẹ́dàá. bí òṣòwò fàárí ó sì òun ló lù ọ́. aládùkẹ́ ẹ̀gbọ́n mi. ẹ̀yẹ méjì àmọ́ jáṣà. mọ̀ sí ọbímọ lé ọ òjò yọ ṣé ó ti fi ọ ná. aládùkẹ́ bá tiẹ̀ lò mí ṣebí yóò sì mọ fún lọ́la nǹkan tó lò lára mi. ibi tó ti bùkún ni. ó mọ̀ pé ọ̀dájú ló bí owó ìtìjú tó ń wó ìlú bí gbèsè. iṣẹ́ oṣó tó ṣe oṣó burúkú oṣó ńlá ni èyí ò lè ṣe owó oṣó yìí kó fún yàn lówó mẹ́ ẹni tá a bá ti lo àgùdọ̀ fún bó bá lè fún owó tí ó tàn. ó mọ mẹ́mẹ́. dáre mọ aládùkẹ́ ó gbà. ìgbà kí ni. àdá ní ìyọba ìdí fi bẹ̀rù rẹ̀. jẹ́jẹ́ wá ń bí àdákọ̀ ó lọ rèé yọ paná ó ń kọjá yìí ó sì pa ààrẹ dànù ó fàdà bẹ́ta lórí ó ń gánran ó jẹ́ fara burúkú balẹ̀ mo sì mẹ́yẹ bọ̀ lápò ó béèrè pé dúdú ni àbí funfun ó sì jẹ́ mú dókè náà ṣé o mọ̀ ṣebí tiẹ̀ lólò tó ń ka ọ̀la àbúrò lásán kọ́ ló jẹ́ sí ṣé o mọ̀ pé ọmọ rẹ̀ obìnrin tí ń bá gbé gan ó ti lò. Abẹ́ní. mọ̀ ṣe. abájọ tábẹ̀ ní olórí ọkọ. orí ọkọ ibo ni ó ti rí Abẹ́ní tó wó òun èso obìnrin mọ́ ọkùnrin ni fún orí ohun tó fi lò yìí gangan jẹ́ ṣàlàyé fún un. ìwọ gangan ló lu ẹlẹ́dàá rẹ fi ṣáájú owó ó wá ọmọ bíbí rẹ̀ tó ń wò tó jóbi òun ó lòun náà ó wá fóun ṣe pàkúté fáwọn ọkùnrin ó mọ̀ bá sùn gbogbo ọkùnrin tí bá ti ń bá a láṣepọ̀ wọn ò kú bí wọ́n bá kú ẹlẹ́dàá tí wọn ní ó wà rìn mọ́ gbówó wá lọ́dọ̀ rẹ̀ tí ó máa wá gbé fún un bó ti lò yín nù ó pàwọ́ lápá yìí. ayé lórí hùn. ò kọ́ bọ̀ ṣe mí o. ibi tó ń ṣe ọjẹ́ yọkan lọ
ó mọ̀ wípé èèyàn tó wò ṣùnṣùnṣùn tó lóhun ayé fẹ́lẹ́ ó ní ohun tó rí èèyàn tó tún wò ṣùnṣùnṣùn náà tó lóhun ayé lóyún òun náà ní ohun tó rí èèyàn tó wá wò ṣùnṣùn tó tún lóhun ayé le ó ní ohun tó náà rí ayé lórí òun ayé lẹ̀gbọ́n rẹ̀ fún wọn. sódà àgbàtàn náà gbọ̀ngàn dákun gbà mí má jẹ́ ń kákó ayé má jẹ́ ń kákó rùn. ọ̀dà òní kákó ṣé ìwọ̀lá pé ọ̀rẹ́ ẹ̀ múlẹ̀ nìyí rẹ̀ kékeré pín ní ṣímáì láti gbọ́ rẹ̀ wá bọ̀ mo ní ìjẹ́ kí n gbà ọ́ lẹ̀ ṣùgbọ́n náà àbáyọ kan oṣù tí ń bẹ́ńlẹ̀ ó kù sọ́wọ́ rẹ̀ tó bá ti lè ṣe ó dá ọ lójú sórí ọmọ ẹ̀gbọ́n rẹ̀ yìí tí mo ní ọkùnrin tó bá ti bá sùn ní ẹlẹ́dàá tí wọ́n lọ rí gbé owó wá níbi tẹ́lẹ̀dàá tiẹ̀ pèsè owó sí ọmọ ìlú ìwà ọgbọ́n tí wọn náà ò fi bá a ní nǹkan pa. ọmọ ẹ̀gbọ́n mi má jẹ́ ń sórí ibù ní ti wá bọ́ ọmọ ẹ̀gbọ́n mi ní nǹkan pọ̀ kí wá ní ìyàtọ̀ ní èmi àtẹ̀gbọ́n mi. mọ́ bá ní nǹkan pọ̀ káyè ló sì mọ bàjẹ́ lọ. kí ni mo ń sin ọkàn náà wọ́n mọ̀ ọkọ òun mọ̀ parẹ́ wọ́n mọ̀ ọkọ òun mọ̀ parẹ́ ṣé o mọ̀ ọkọ jù mí lọ ni. wọ́n mọ̀ sọ̀rọ̀ òun ò mo sì gbọ́rọ̀ bọ̀ bóyá adégún mo fẹ́ pé o àbí adégúnlẹ̀ o ò tí mọ̀ o ti ń sáré ẹlẹ́dẹ̀ẹ́ mi pẹ̀lẹ́. ọ̀dọ̀ adalẹ̀ mọ̀ ẹni wo ní ìfipá ọmọ àǹtí mi sọ̀rọ̀ ṣé ìgbà fipá bà mí. ohun tó béèrè nu sórí ọmọ ibi ọmọ ẹ̀gbọ́n rẹ̀ o sì lọ́wọ́ rẹ̀ ló dàgbà sí kò lè burú kó mọ̀ mọ̀ tó mọ̀ fẹ́ràn bí ohun tó fẹ́ràn bóyá kó mọ̀ jẹ ni àbí kó mọ̀ mú àbí kó mọ̀ wọ̀ òun mọ̀ ohun tó fẹ́ tó nífẹ̀ẹ́ sí. bó o kéré ọmọ ń kúndùn ẹja ìgùn pọ̀. ẹja ìgùn òkà ìgùn ẹ̀yìn gan láti bá tiẹ̀ jẹ́ ilé ẹja ọ̀gbọ̀n lápárí iṣẹ́ sí kó láwọn kan tẹ̀lé ó fún un tó lọ rí pò mọ́ ẹja ìgùn tó lóun fẹ́ràn ó wà lọ fún un mo bá ti lè jẹ́ ọ̀tàjàjà iná mú olúwo ìgbà náà kò sí ohun tó bá sọ tí ò ní ṣe. bí n bá ti bá lọ òkú kádàrá mi ò padà. káì kádàrá wo ni ò ní padà ṣé o mọ ibi tí wọ́n gbé ẹlẹ́dàá rẹ lọ ní ọjà èjìgbò mẹ́kùn níbi tó ṣe pé ọ̀wọ́n ni ọmọ aṣẹ́giláyé ibẹ̀ gangan ni ìwòrì ọmọ àtàpó làṣọ́rọ̀ ibẹ̀ náà sì lọ gbogbo kan tó dúró lórí ìkókò ti pariwo ajé tantan òríwò ibẹ̀ ló ti dàbí ọba ara lásán ló ń gbé kiri o ẹlẹ́dàá rẹ bẹ́ẹ̀ tó jókòó báyìí tó jẹ́ pé gbogbo ọkùnrin tí ń lòun ní wọ́n ń bá ọ tó sì kówó lé ọ lọ́wọ́ tí wọ́n kó fẹ́ gbọ́n rẹ̀. ń bá lọ àmọ́ mo wojú rárá mi ò ní dìde. àlọ́ gẹrun tó fi mọ́ sẹ̀mí nìyí àmọ́ sọ̀rọ̀ náà ó tún mọ́ dànù ó lè fi wà jọ̀rẹ́ mi kan ni tó bá ti fẹ́ ṣe èèyàn tí ò nífẹ̀ẹ́ sí yóò fi ojú báyìí yóò fi gbé orí kò lọ́rùn rẹ̀ ó sì fojú gbé orí ẹlòmíì sí ó mọ inú yìí pé kì í ṣe ọmọ ẹ̀gbọ́n rẹ̀ mọ́ ohun tó ṣe ni ṣé kí o má gba àìsíkí rẹ̀ padà òun ló tẹ́ lọ́rùn. nítorí àbẹ̀ní ń fi orí já nǹkan jẹ sí. ó sì ẹ̀ sọ̀rọ̀ báyìí. àsùnwò mi ni aládùnkẹ́ náà. wọn náà ká yìí. orí mi à ń péré ẹlẹ́dàá mi à ń jí fòbí kan má ṣe jẹ́ ń dààmú láyé mo wá. ẹ̀gbọ́n mi alẹ́ lẹ fi wá sọ́dọ̀ wa ni. alẹ́ mo fi wá o. kò máa wá sí ìyá mi lè. ẹ mọ̀ mọ́ bí ìyálóde ń ṣèwúyè lónìí. bẹ́ẹ̀ ni. o sì mọ̀ pé àǹtí mi ò náwó pa ń bẹ̀ èyí tó tóbi ju apọ́n mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n làǹtí mi ò máa ná ń bẹ̀. ẹ ti mọ tìyá mi bá wọn àbí ẹ̀gbọ́n mi o. sọlẹ̀ oníṣọ́ tí mo bá ọ̀rà wa. ẹ bá ra nǹkan bọ̀. ilé lè bá mi ra àbí àdùn ni. àdùn bìtìbò sọ wá fẹ́ràn àdùn ni àdùn tó ọmọ àtúndànù ń gbà òkèrè. àdùn kẹ. kí wàá ní. bàbá ọ̀rẹ́ jẹ́ ìgbọ̀n wá. ẹ̀gbọ́n mi. èmi ò bí tó wà lókè èmi ò ní fẹ́ jẹ. ẹ má tún mú kankan bẹ́ẹ̀. jẹ mú ń bẹ nínú àṣà wa bó bá fún yàn ní nǹkan ọ jẹ ń bẹ wọn bẹ pọ fi nǹkan sí. bẹ́ẹ̀ lè rà á gbẹ̀dẹ́gbẹ́ mi lè rà fún. ọ̀dà àgbà ẹja amúrẹ́nikẹ́ni rẹ́nikẹ́ olórí ibú bọ́ọ̀ bá jẹ́ lógún yóò mọ̀ pariwo rẹ̀ kiri. ṣe fún mi. àwọn ló fún ní ìdájọ́ owó ọ̀kẹ́ kan ló. ó dùn ó. ó dùn ó dùn ó. ẹ̀gbẹ́ lé yín ní gbé ni. ẹ̀gbẹ́ lèmi ni mo rẹ́ nìkan aṣọ́ọ̀bù mo rẹ́ nìkan mọ́ ni nígbà ọ̀kẹ́ tó máa wá kí mi ń dé mo rẹ́ nìkan ìyá wa balẹ̀ ní ń tẹja
ìyá bàbá rẹ̀ ló gbé jàun lé lọ́wọ́. ẹlẹ́gbẹ́ àìsàn bàbá fi ẹni jáǹsì yóò mọ̀ ọ́ gbàpò ni ó fẹ́ gbàpò ni ètò máa gbàpò ni a mọ̀ ọ́ dùn yàtọ̀ olórí ibú ni. kí ni ṣe ọ́? kò sí kankan. kí ni ṣe ọ́ bí oorun? iṣẹ́ bàbá ni òun nígbà tọwọ́ ọmọdé ọ̀sùn náà ṣe mú ọ wọlé. Jẹ́sì kéènì. Ṣé mú ọ wọlé. Gbogbo hálà ìlú tó kóra rẹ̀ sí gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ sí ọ yìí àfọ́fà rẹ ni èmi ti fọwọ́ bàbá. tágbà bá jókòó tó fẹ̀yìntì ní ìyẹ̀wò tó ń wí kété pé ọmọdé bá gorí igi kò lè rí ní ọdún mélòó sẹ́yìn nǹkan kan dà wá àtèèyàn kan pọ̀ tó sì parọ́ mú tán lórí ohun tí ò ṣe. ayé tí mo wá kí náà ọmọ má ṣojú mi kí má ṣe dàrí sunkún àpẹẹrẹ wá gbọ́. Let my sorrow go away, let joy come around. Kí n lọ́jọ́ ẹ̀yẹ káyé wá bá mi mú jó. Kí má ṣe sunkún ọmọ, kí má ṣe farakásá. Má jẹ́ rìnnà kwabúrú, kí a má ṣe sọmídọ̀rẹ́ o. Kí má ṣe rògùn ìpọ́njú, kí ìdààmú má ṣe wá mi rí. Kí n má ṣe mọ̀ òṣì, kí pọ́njú má ṣe mọ́lé mi. Kí n dẹ̀ mú owó sínú ilé kí wá tì kó ṣáà tètè débí kó ètè débí kó kówó olówó fún mi. tètè fi bá ọ̀tá ọmọ ilé mi lówó olówó ẹni dẹ̀ lówó yọ gbá àbúrúkú ni ó dáa. Káàbọ̀ ọkọ mi ǹlẹ́ má ìwọlé bó o lòde mo tiẹ̀ mọ̀ kó de dùn. Jọ owó tí mo kó sínú ilé mami mi mówó o èmi ò mówó yín o. ò rówó báwo ṣebí èmi àti ẹ̀ la jọ ń gbénú ilé yìí wọ́n ṣe báyìí fún mi. mami mi mówó ṣé màá mówó mi ní mọ̀ pé mo mówó yín mo ní mi mówó yín. ṣó owó yẹn ṣó wù yẹ ó fò lọ ni. mi sọ bẹ́ẹ̀ o ẹ lè má mọ̀ bí tẹ fowó yín sí o mi ìmówó o. o fẹ́ sọ mí di wèrè ni. bàbá mi ojú ẹlẹ́dàá yín tó mi ìmówó sẹ̀ ṣé màá mówó mi nímọ̀ pé mo mówó nulẹ̀ mi ní mi ìmówó. ó dá mi ní ṣe kankan kó ń ṣòwò mi owó àjọ alájọ níjọ bá mi mú jọ. mami ọlọ́run bá ń gbé wo ọlọ́run mi ìmówó yín ká ní pé mo mówó yín mami ká ní pé mo mówó yín gbogbo nǹkan tó ń dùn mọ́ mi nínú lílẹ̀ ayé kó dẹ̀ parẹ́ ìṣojú ẹ̀mí mi. ó tún ṣépè ó tún ṣépè lórí irọ́. ìbàdí láyé ká ní pé mo mówó yín ẹ̀dẹ̀ dùn kankan mọ́ mi. owó tó mọ̀ pé wọ́n ló mú èmi àti ẹ̀ lájọ́ ń gbénú ilé yìí owó yóò
dẹ̀ ní ẹsẹ̀ tó máa fi rìn jáde. Adébí ìmọ̀wò iṣẹ́ màmá agbèrè mi rẹ̀ ti bá mú owó yìí ni. Mo ti dẹni tó ń lò sí lọ́sàn-án gan lórí owó tó mú tó dẹ̀ tún sọ fún mi pé o mọ̀wó ìwọ ọmọ yìí. Ẹ jẹ́ ká lọ wo bóyá ẹ̀mọ́ mi tẹ fowó sí. Èmi ò mọ ibi tí mo fi sí. Èmi náà sì á lọ sí mi. Èmi ò mọ̀wó yín o. Ẹ má dùn kòkò ìrọ́mọ mi ìmọ̀wó yín o. Kẹ́mi má dùn kòkò ìrọ́mọ ẹ. Ó yá lọ bá mi. Ọmọdé burúkú tó bojú wẹ̀yìn. Olúwẹ̀rí a máa pani lóòjọ́ bí. Wọ́n ní pépè ò bá ṣe lóòrọ̀ yóò padà ṣe kó tó dọjọ́ alẹ́. Àgògó aṣòro sọ bí ọ̀rọ̀. Gbogbo ohun tó fẹnu rẹ sọ inú kó bá ọ. Ìpè tí wọ́n ti ká lára rẹ̀ gbéra rẹ̀ ṣẹ́ ń jọ́ kìíní àná tó tún gbọ́mọ tó bíṣẹ́ ló fi pàdánù ọmọ rẹ̀. Wá wò mí o, gbogbo àjálù tó wá kóra rẹ̀ sí yìí. Bó bá ní orúbọ kò gbẹ́bọ. Ó sì ní ó ṣe tutù. Kò gbé tutù pẹ̀lú. Ẹnu tó fi dégùn jọ́ kìíní àná. Ẹnu iná ló fi bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pẹ̀lú ààwẹ̀ dídí. Bó bá wá wo Ọlọ́run Olódùmarè ní ọlá ńlá rẹ̀ yóò kó ọyọ o. Ṣé gbogbo ohun tó o gbọ́ ṣé kò tó kó o fi ṣàríkọ́gbọ́n? Sórí gbogbo ohun tí ìbá ṣẹlẹ̀ má jẹ́ kí èpè kó máa ti ẹnu ẹ̀ jáde lọ. Àwọn míì wà tó yẹ pé tí wọ́n bá kọjá wọ́n lè gbé gbètùgbètù sápò. Ohun képe gbogbo oríṣiríṣi nǹkan míì ló lè wà lápò ẹlòmíì tó ṣe pé ẹlòmíì ẹni ibi ni tó máa ṣàṣẹ sí nǹkan tó sọ. Wo yẹ kí n sọ fún ẹ, ọmọdé bojú wẹ̀yìn ó búroko òòjọ́ kọ́ lóyún olúwéré pa ni o. Lọ ṣọ́ ara ẹ gidi gan. Má jẹ́ kí inú bí ẹ débi wípé wàá tiẹ̀ máa ṣẹ́ èpè. Ó jẹ́ lórí òótọ́ ni, ó jẹ́ lórí irọ́ ni, má tiẹ̀ bá wọn gbìyànjú èpè rárá. Èpè kìí sùn. Èpè ó ń sùn o, mò ń kọjá lọ ni. Èpè tí mo gbọ́ òun ló jẹ́ kí n yà kí n bá ẹ sọ̀rọ̀. Ọmọ mi dákun, má gbìyànjú èpè mọ́ rárá. Mo ní kí n rí ẹ kí n ṣàlàyé fún ẹ. Èmi ò máa lẹ́yìn tì mí. Èpè kìí sùn. Ayé ń kánjú. Your bad thoughts will bring negativity. Your well-being should be your priority. Stop killing yourself emotionally. Everything life is a vanity. Ẹ̀mí wa ló yẹ kó jẹ wá lógún. Afọ́jú ò lè ríran, arọ ò lè rìnà, adití ò lè gbọ́. Láìṣẹ́ mi kò sára. Never plan on the shortcut. It can cut you short. Ọ̀rẹ́ mi ṣùgbọ́n life is like a pendulum. Àsúré tètè kò ní kọjá ilé o. Arìngbẹ̀rẹ̀ wọn ò ní sùnà ara. Gbẹ́jẹ́ forí o, orí ẹ̀ lè gbẹ́jẹ́. Ìpàkúté ọlọ́dẹ kó má padà máa já. Orí mi máa jẹ jìyà, ẹ̀dá máa jẹ nsọ́nà ni. Kémi má ṣe sírí, kí má ṣe mọ̀ dààmú o. Láyé tí mo wá, kí náà ọmọ má ṣe jó mi.
kí má ṣe dàrí sunkún. Àpèrè wá gbọ́, let my sorrow go away, let joy come around. Kí n lọ́jọ́ ẹ̀yẹ, káyé wá bá mi mú jó. Kí má ṣe sunkún ọmọ, kí má ṣe farakásá, má jẹ́ rìnnà kwaburu. Kí a má ṣe sọ mí dọ̀rẹ́ o.